èèyàn mẹ́ta kan bẹ láyé. àwọn èèyàn mẹ́ta kan wà láyé. kò sí ọlá tó lè ní. kò sí ọlá tó lè ní. kò jọ wọn lójú o. kò lè jọ wọn lójú. mọ wẹrẹ dára ẹ láàmú o. wọ́n dára ẹ láàmú. tó o bá ń rí àpọ́nlé. tó bá ń rí àpọ́nlé. lọ́dọ̀ gbogbo èèyàn. lọ́dọ̀ gbogbo èèyàn. mọ retí lọ́dọ̀ àwọn mẹ́ta yìí o. mọ retí lọ́dọ̀ àwọn mẹ́ta yìí. tó bá ń retí. tó bá ń retí. ọ̀la ó ní problem. ó ní problem. alákọ̀ọ́kọ́ iná ẹ̀ ní àwọn inú ilé tí wọ́n ti bí ọ àwọn ẹ̀gbọ́n bàbá rẹ̀ àwọn àbúrò bàbá rẹ̀ mọ retí àpọ́nlé kẹ lọ́dọ̀ wọn o. mọ retí àpọ́nlé lọ́dọ̀ wọn. torí jọ́ tí yàrá ẹ sẹ́ ọjọ́ tí yàrá rẹ sẹ́. ẹgbẹ́ àwọn ọmọ bẹ bàbá rẹ. àwọn ọmọ bẹ bàbá rẹ. alájẹmọ lè jáde. alájẹmọ lè jáde. èyí táwọn máa wò ní ni o. èyí tí wọ́n máa wò nú ni. tó bá máa wò ó níṣòro. kódà wọ́n lè lámọ́. wọ́n lè lámọ́ lórí. pípa mi karamba ní ọwẹ́. karamba ní ọwọ́ rẹ wá bí. wọ́n lè làwọn yẹn ń tẹ̀lé káàkiri bẹ́ẹ̀ ni. wọ́n tẹ̀lé káàkiri bẹ́ẹ̀ ni. kí wàá rí lára rẹ bẹ́ẹ̀ ni. kí wàá rí lára rẹ bẹ́ẹ̀ ni. ọmọ lágbájá kọ́ ni. ọmọ lágbájá kọ́ ni. mọ retí ẹ. mọ retí ẹ. èyàn ló dàbú làbí làmú tí o fi gbàfà nẹbi. ọmọdé mi ń jẹ́ wọ́n bí kalẹ̀ tí yàrá kú Abdullahi bàbá rẹ ti kú ń jẹ́ wọ́n bí kalẹ̀ èmi ni mọ́kọ́ ẹrú mi sùn ẹ bàtà làsìlámì yá òun ni ó gbé lẹ́kọ́ mọ́tọ́jú rẹ̀. òun lọ́wọ́ rẹ sí wa ọ̀dà àlàmú bẹ́ẹ̀. ẹlẹ́ẹ̀kejì iná ẹ̀ ní àwọn tẹ́jọ́ sọ̀rẹ́ nígbà kékeré tẹ́jọ́ ń gbá bọ́ọ̀lù tẹ́jọ́ lọ́wọ́ lórí òfìkì mọ́ọ̀rẹ́ ti gbé wọn pọ́n lẹ́kàn tí wọ́n bá pọ́n lé tó àánú Ọlọ́run ni wàláì ó kọ́ tó ń gbẹ́ngbà náà wọ́n mọ̀ pẹ́ ọ́. yọ sí gbẹ́ngbà náà wọ́n mọ̀ pẹ́ ọ́. ìnagijẹ òun náà mọ̀ wí bàbá ìnagijẹ tó ń jẹ́ yọ́nà òun náà wọ́n fi pẹ́ ọ́. ìnagijẹ tó ń jẹ́ gbà náà ni wọ́n máa fi pẹ́ ọ́. òbí fẹ́ lè síbi làwọn obìnrin ọbẹ̀ lè síbi làkómi náà lórí gbà. ṣé o dé wọ́n lè mọ̀ ti luyọ̀ ìwọ́n náà wọ́n tẹ̀lé báyìí. tá à ń bẹ́ tòsí. ọ̀rẹ́ wa kódà bí àbá kábíyèsí ṣe tó ní àwọn tó ń jẹ ọjọ́ rẹ láti ga kékeré tẹ́lẹ̀ mi bá dá àfijẹ́ ọba wọn lórí àga ọ̀tọ̀ níbi òsì àdírẹ́sì wọn. òun ò ní wọlé nìmọ̀ èyí wọ́n jẹ ọbẹ̀rẹ̀ iná mọ̀ wò. ẹnì kẹta tó ọpọlọ rẹ tí àpọ́nlé lọ́dọ̀ rẹ òun níyàwó rẹ. òun níyàwó rẹ. bó bá ṣe lè wo tó. báyìí o kò tó. tọ́ba ti dénú yàrá rẹ. tọ́ba ti dénú yàrá rẹ. ọ̀dà gbogbo ẹ̀ lẹ̀ ni o. ọ̀dà gbogbo ẹ̀ lẹ̀ ni. wọ́n yé jẹ́ ọba nu yàrá. wọ́n yé jẹ́ ọba nu yàrá. èyí jẹ́ ìmáàmù nu yàrá o. èyí jẹ́ ìmáàmù nu yàrá. kò sí pòfẹ́sọ̀ nu yàrá. kò sí pòfẹ́sọ̀ nu yàrá. dókítà sí nu yàrá. dókítà sí nu yàrá. bọ́ọ̀tì ẹ̀ fẹ́ lò. wọ́n fẹ́ lò. obì mi ò ní gbà. obì ò ní gbà. obì mi ò ní gbà. nígbà tí wọn ò lójú wọn bá lójú ní sí ọkùnrin wà níwọ̀nyí. ọkùnrin wà níwọ̀nyí. ọkùnrin yẹ̀bùyẹ̀bù à ń bọ̀ lásìrí ògbóni lásìrí mọ́jọ́ kọ́ adẹ́jà túnì àsìrí ẹ̀fọ́ adáyé ń sìn. La ilaha illallah. Allah. àwa àjẹbùtù àǹjà àkùndìjìrún mi rabbikum ala rajulin minkum. kò sí wọn ò lè ṣe obìnrin ò lè àwọn obìnrin ẹni pé abọ́lọ̀ mọ́ mi sàdá fún yàrá Khadija. kóbi o tó gbàrún tí Khadija gbà yẹn ó ṣòro torí méjì ló padà lára Khadija àkọ́kọ́ ni pé ọmọ sẹ́rẹ̀ rà nẹ́bí. Allah. ẹni tó gbà sísẹ́ dín fún lọ́wọ́ ni ó tún wá ṣe gẹ̀rẹ́gẹ̀rẹ́ ó tún fẹ́ lọ́kọ iṣẹ́ Ọlọ́run wá dé kọ̀ wá rò lẹ̀ méjì tẹ́ gbà obì mélòó ló lè ṣerú ẹ̀. obì mélòó ló lè ṣerú ẹ̀. sẹ́fọ̀ òun ìyàwó olú orí ṣe yìí òun ìyàwó olú tó orí ṣe yìí. Allah. táwọn òwò rìsálà ọkọ ni wọ́n ń wò orí pa orí bẹ́ẹ̀dì ni wọ́n ń wò wọ́n mọ̀ pé tó bá ń bẹ pẹ̀lú wọn lórí bẹ́ẹ̀dì ọ̀tọ̀ ni ọ́ tó bá ti dé bẹ́ẹ̀ àrẹ àwọn èèyàn rẹ ọ̀tọ̀ ni ọ́. ẹni tí ọba nílaka yìí lé ní wàhálà ni mọ retí ẹ mọ dàrẹ láàmú àfa kan ó ní bọ́lá pẹ̀lú ìyàwó rẹ̀ ó ní sọ̀rọ̀ pẹ̀lú ìyàwó ẹ̀ àdánwò obìnrin lóbi táwọn yìí àdánwò obìnrin lóbi táwọn yìí yóò mọ fìtínà àfa yìí èèyàn máa dààmú àfa ni àfa yìí sì jẹ́ ni Ọlọ́run àfa sì jẹ́ ni Ọlọ́run tọ́ba sọ Ọlọ́run pé báyìí mọ̀ fẹ́ Ọlọ́run mọ̀ ń ṣe tọ́ba sọ Ọlọ́run pé báyìí mọ̀ fẹ́ Ọlọ́run ó sì ṣe àwọn yóò mọ bá gbígbà àdúrà wá wọ́n máa bá gbígbà àdúrà wá sọ́dọ̀ rẹ̀ yóò sì máa sọ Ọlọ́run ó sì máa fàmí sí àṣàṣe sí. yóò sì máa sọ Ọlọ́run sì máa fàmí sí. bínú ilé máa ń dàrú bínú ilé bá ń dàrú òun yóò lọ bá wọn tó òun yóò bá wọn tó kò sí rí tiẹ̀ tó kò sì rí tiẹ̀ tó. Allah. ọwọ́ àdìjọ kan ọwọ́ àdìjọ kan àfa yìí wá lóhun ó sọ ohun tó wọn fi yóò bí i pé òun ọkùnrin yàtọ̀ sọkùnrin. àfa fẹ́ ṣe ohun tí ó yẹ obìnrin náà lẹ́nu ìgbé ọkùnrin jọkùnrin lọ. ìsì ń kọ́ńtró kọ́ lọ́hùn. ìsì ń kọ́ńtró kọ́ lọ́hùn. ọba bọ́ta lọ́ba bọ́ta ọwọ́ wáìtì
ọwọ́ aṣọ funfun. òwe lọ́wọ́ ni. òwe lọ́wọ́ ni. ọba lu ẹ̀yìn ìlú. ọlọ ẹ̀yìn ìlú. ọba pokọ Ọlọ́run. ó pe okọ Ọlọ́run. bó ṣe pokọ Ọlọ́run bó báyìí. ṣe pe okọ Ọlọ́run báyìí. ní máa ń fọlọ lórí òfurufú. ní máa ń fọlọ lórí òfurufú. làwọn aráàlú bá bọ̀ ta. àwọn aráàlú bọ́ ta. èwo lélẹ́yìí o. èwo lélẹ́yìí. sí màláíkà ni. sí màláíkà ni. àbẹ́yẹn ni. àbẹ́yẹn. ibi tí wọ́n ń ké. ibi wọ́n ń ké. tó ń pariwo. tó ń pariwo. ìyàwó àfáàdé ẹ̀ gbọ́. ìyàwó àfa gbọ́. lòun náà sáré bọ̀ ta. òun náà bọ́ ta. kí lélẹ́yìí. kí lélẹ́yìí. wọ́n kó wàlí Ọlọ́run kẹ́ni. wàlí Ọlọ́run kẹ́ni. wòlí Ọlọ́run kẹ́ni. wòlí Ọlọ́run kẹ́ni. àfàsàfò rẹ̀ ìlú. àfàfọlẹ̀ ìlú. ọlọ́ba. ọba sílẹ̀. ngbòdélé. ngbòdélé. bí ṣe wọlé bọ̀. bí ṣe wọlé bọ̀. ìyàwó ní ká máa ń pa àfa. tá a bá ń pè àfa. ẹ̀yin náà mọ̀ dáhùn. ẹ̀yin náà mọ̀ dáhùn. Allah. òwò rẹ lónìí. wọ́n pa àfa. ẹ̀yin náà mọ̀. sáfà lẹ́yìn yìí. sáfà lẹ́yìn yìí. ẹ̀ sílẹ̀ lónìí. sílẹ̀ lónìí. kẹwàá wu àwọn àfa. kẹwàá wu ara tá a fa dá. lójú òfurufú ní fò. lójú òfurufú ní fò. Allah. àfa ni ṣé ọmọ pé mi náà mò ń fò ni. sọ ọmọ pé mi ni mò ń fò ni. so orí náà wà ní ni. so orí láwa ni ni. orí jàlábíà ni. orí jàlábíà ni. obìnrin wa wò dáadáa pé ọwọ́ wo dáadáa pé. ọmọ jọra wọn. ọmọ jọra wọn. ó ní mo ti mọ̀ bẹ́ẹ̀. mo ti mọ̀ bẹ́ẹ̀. sọ pé ẹlòmíì ni yóò fò yóò dájú bẹ́ẹ̀ lọ. yóò dájú bẹ́ẹ̀ lọ. Allah. obìnrin. obìnrin. Allah. Allah. tó ẹ̀yin ìyá wa ọkẹ́ yín náà lónìí ẹ mú mọ́ra ẹ̀rù má sọ. ibi àti lọ́bẹ̀